Ekaro, Ekasan, Ekale, at this is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ lórí ọba tí wọ́n pa ní ìlú Ondo. Arákùnrin àwọn alàgbà kan ní ìlú Ondo ti jáde o, tí ìṣẹ̀lẹ̀ ṣe ojú ẹ̀ máa jẹ́ bí àbí eyewitness tó ròyìn bí àwọn agbésùnmọ̀mí ṣe wọ ìlú Ondo, wọ́n yẹ wọ pálásì ọba, wọ́n yẹ wọ ọba jáde tán bẹ̀rẹ̀ sí ń kó ìbọn bọ ọba. Wọ́n ní bí àwọn bíi mẹ́rin ni wọ́n bẹ̀rẹ̀ sí ń yìnbọn sí ọba bíi more than 100 bullets, bọ̀ wọ́n ní ìbọn yóò wọlé o. Èyí tó ṣe ìyàlẹ́nu bẹ́ẹ̀ ni pé wọ́n ní wọ́n wọ ọba mọ́ra, ó dà pé wọ́n là kọ́ mọ́ bàbá yìí lórí kó tó di pé bàbá wa wíìkì díẹ̀ kó tiẹ̀ tó di pé wọ́n wá ṣe iṣẹ́ láàbì yìí. So ẹ jẹ́ ká ní sùúrù ká fi wá nǹkan fìdílé nǹkan ká gbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé láàrin àwọn kan náà àwọn àgbààgbà ìlú Ondo tó ìṣẹ̀lẹ̀ yìí ṣe ojú ẹ̀ láti tú gbogbo àwọn àṣírí ìsìta. This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Ẹ máa fọ opinion sínú comment. Ṣó jẹ́ kí lè máa ṣẹlẹ̀ ní ìlú tó lọ́ba tó ní ìjòyè ká má lè ní protection fáwọn ọba wa ní ilẹ̀ Yorùbá. Jẹ́ àgbọ̀ lẹ́nu alàgbà kan náà àwọn aráàlú náà.
gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bí Násírì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Màmá, kí ló ń tẹ̀ ń là kọjá? Dádì, kí ló ń tẹ̀ ń là kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbààwẹ̀ tẹ́ ti lọ káàkiri ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ní +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí +234 70 25 47 54 27. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.